Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ọmọ kóòtù òjíire gbogbo lẹ̀kílẹ̀tẹ̀ báwa ojúmọ́ ire ni. Àjíǹde ara yín ọmọ jẹ́ kókókó ní kára òkúta yín ọmọ le. A kì í kúkú bá ọkùnrin ẹyẹ lórí ìtẹ́ pírí ní polongo yín ọmọ jí. Ẹ má jẹ́ ọ̀rẹ́ yín o, kàkà kúrò rẹ̀ yín kẹ́ múrẹ̀ rodò kẹ́ lọ́ọ̀rì fi ṣọmọ ẹja lóore kára yín ó túbọ̀ á kò. Àṣàmú kan yín rèé ọmọ ajẹja bí onígèrè ọmọ ọkọ̀ bẹ́já nígèrè ó bẹ́gèrè jẹ́. Ó bẹ́já nígèrè ó túgèrè ṣe èmi lọ́mọ tá a rẹ́ fún ọmọ ìgbèjì òwu. Òjé nílé bàbá mi lójúde Olúyọ̀lé Ìbàdàn. Ètò Yorùbá Pọ́nbélé yín ló tún gbòde lénìí. Òwe mẹ́ta látùnkọ́ ó ní í ṣe pẹ̀lú ìtàkùn. Òwe àkọ́kọ́, ìtàkùn kan kò yẹ kó fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Ìtàkùn kan kò yẹ kó fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Ìtàkùn kan kò yẹ kó fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Kí ni ìtàkùn? Àwọn koríko afàyàfà tí ó máa ń takùn tó sì máa ń fàyàfà nílẹ̀ tó ṣeé ṣe kó kọ́yàn lẹ́sẹ̀ téèyàn ò bá kíyèsí lójú ọ̀nà. Ó ní ìtàkùn. Téèyàn bá gbé epo òrù tí ń bọ̀ láti ẹkù ibi tí wọ́n ti ń fọpo tó gbé epo sínú òrù àbó gbé sínú igbá ó wá ń bọ̀ tí ó bá kíyèsára tí ìtàkùn kọ lẹ́sẹ̀ tó depo nù. Ọ̀nà yìí náà ní sì ń gbà lójoojúmọ́. Tó bá tún gbabẹ̀ lọ́la tí ìtàkùn yẹn bá kọ lẹ́sẹ̀ tó tún depo nù, ó yẹ ká fura tó ń tàn. Ní Yorùbá ó wà pé ìtàkùn kan kò yẹ kó dání lépo nù àbí kó fọ́ni lépo lẹ́ẹ̀mejì. Báwo la ṣe ń lò? A máa ń lò láti kìlọ̀ fún èèyàn pé ní tó ṣe ọ́ lákọ̀ọ́kọ́ kò mọ̀ yẹ kó ṣe ọ́ lẹ́ẹ̀kejì gbẹ́rẹ́ papọ̀. Òwe kejì, ìtàkùn ò bá sólóko bí ànàmọ́ kò lè dùn bí ànàmọ́. Kódà bí ìtàkùn ó so bí ànàmọ́ lóko kò lè dùn bí ànàmọ́. A ti mọ̀ tàkùn kí lànàmọ́? Àwọn olóyìnbó ń pè ní potato àbí wọ́n ń pè ní sweet potato, ànàmọ́ tí í dùn òní òyìnbó ń pè. Ìtàkùn lè so kó dàbí kó jọ ànàmọ́ ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe kò lè dùn bí ànàmọ́. Nǹkan tí kì í bá ṣe ohun kò lè jọ ohun, òní Yorùbá ń wí tí wọ́n bá ń lo òwe náà. Ẹ̀kẹta, ìtàkùn tó ní kérin má wọdò tòun tẹrin náà ń lọ. Ìtàkùn tó bá ní kérin má wọdò, erin jẹ́ ẹranko tó tóbi púpọ̀. Mélòó ní ìtàkùn tó fẹ́ kọ́ erin lọ́nà àbí erin máa fà á lọ pẹ̀lú ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá ní kéèyàn má ṣe àṣeyọrí bó ti wù èèyàn láti ṣàṣeyọrí, ohun tèèyàn máa lo onítọ̀hún mọ́gbà ni. Wọ́n máa ń sọ fún ènìyàn pé èèyàn tó yẹpẹrẹ kò ní agbára àti lè dí ènìyàn pàtàkì àbí ènìyàn tó níbi tó ń lọ tó dẹ̀ ní nǹkan tó máa lò láti débi tó ń lọ lọ́wọ́. Kàkà bẹ́ẹ̀ wọ́n máa lo onítọ̀hún mọ́gbà ni. Ìtàkùn tó ní kérin má wọdò àbí tó ní kérin má gòkò àlọ tòun tẹrin náà ń lọ. Àṣàmú nǹkan ṣe tán mò ń relé bàbá mi ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dísàlẹ̀ omi, wọn ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dísàlẹ̀ odò. Àwa la máa wá, ẹ̀yin la máa bá, ó dìgbà.